yá nílé Bísọ́lá o, ilé Bísọ́lá Ọ̀yà Sunday ni mò ń lọ lọ́jọ́ tòní o, ọlọ́jọ́ bí òní happy birthday to you. Ẹ̀rìn Ọ̀ṣun nílé bàbá tó bí ẹ lọ́mọ, Ẹ̀rìn Mọ̀jẹ́ ọmọ Sàájà o, Sàmúdé àtọmọdé ẹlẹ́rìn mọ̀sá nílé bàbá tó bí ọ lọ́mọ. Bísọ́lá gọ̀dùn mí o ti ṣọdún yìí Elédùmarè ò wá níjọ́ kánjú kú. Ọdọọdún ni lásán lógúnlógún, ọdọọdún ni kàn ń san lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ọdún kan wà nídé ká má ṣe rọ́mọbì lórí àtẹ. Mo lónìí fọdún eléyìí ṣàṣemọ lọ́lá ọlọ́run ọba. Happy birthday to you o, mama Fíkáyọ̀ mi tí sọjọ́ bí lónìí o. Mo níbẹ̀ tí ẹ bá ń já nílé, mo ní o má bẹ̀rù o, mo ní o má mi kàn ọ́. Irewole ló ń kí ẹ wípé ìgbà ọdún bí ọdún kan ní nílé ayé láṣẹ Elédùmarè ọba. Ọlọ́jọ́ bí òní o ti ṣọdún yìí, wàá tún ṣe yìí tí ń bọ̀ lọ́lá ọlọ́run ọba. Àníkún owó, àníkún ire, àníkún ọlá, owó, ire, ọmọ àti àlàáfíà o. Ẹni ní òkú aṣáájú ẹ kú lórúkọ Jésù Kristi ọba. Òní bọ́jọ́ ọlọ́jọ́ lọ láṣẹ Èdùmàrè, àṣẹ yìí ṣàmọ́dún o.